kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Mi ì fẹ́ sọ ọ̀rọ̀ púpọ̀ rárá, kò sọ̀rọ̀ púpọ̀ ju wípé Donald Trump ó ṣeun àwọn nǹkan tí ó ṣe. Mo sọ níjọ́ kìíní àná wípé tá bá ń ro àìdá nínú tí Trump sọ pé òun fẹ́ wá, ká tún máa ro dáadáa tí mo rí tí Trump ṣe fún wa, tí mo dẹ̀ fẹ́ pàtẹ́wọ́ fún, ó ní bó ṣe threatening wọn pé òun bọ̀ Nàìjíríà báwọn fẹ́ wá end the insurgency. Ṣé ẹ rántí pé àwọn kan wà níjọba tí wọ́n sponsor àwọn Fulani? A ní wọn ní minister, a ní wọn ní senator, a ní wọn ní national assembly member tí wọ́n ṣe bẹ́ẹ̀ fáwọn Fulani, tó jẹ́ pé àwọn ni wọ́n jọ ń pín èrè tó bá wá látòrí ẹ̀, ni wọ́n jọ ń pa àwọn èèyàn, náà jọ ń jáwọn èèyàn gbé, àwọn non sponsor wọn. Bẹ́ẹ̀ la ní àwọn foreign aids tí wọ́n sponsor àwọn Fulani. Mo ṣó yẹn lánàá tí helicopter ń já nǹkan fún wọn ní oṣù tuntun mọ́ gbogbo àti gbọ́. Òyìnbó dẹ̀ làwọn tó bọ́lẹ̀ ní helicopter. Kì í ṣàṣọ ọmọ Nàìjíríà lóyìnbó, kì í ṣọmọ Áfíríkà lóyìnbó. Àwọn western world náà ni wọ́n sponsor wọn. Bọ́ akọ̀dédé rí pé látara wípé Donald Trump threaten yẹn, látara threat Donald Trump, kó má yà yín lẹ́nu pé kíákíá Nigeria government wà ní orí toes àtàwọn security wa, àwọn àmì wa ṣàdédé la rí wọn tí wọ́n fọ́nká sínú igbó, ṣàdédé la rí wọn tí wọ́n fọ́nká sínú igbó, tí wọ́n lọ ń bá àwọn Fúlàní tó lọ ká wọn mọ́ ibùba tí wọ́n wà. Wọ́n gba káàmpù ẹlòmíì lọ́wọ́ ẹ̀, oríṣiríṣi ni wọ́n ti dánwò níwọ̀n ọba àjọ tí Trump sọ̀rọ̀ sí èlé. Àwọn pictures yẹn lẹ̀ ń wò kọ̀ọ̀kan ẹ̀ tí wọ́n lọ ń ká wọn mọ́. Àwọn pictures yẹn ò lẹ́rí tí wọ́n ń ṣò yìí. Mo wá rò lẹ́mìí mi pé ṣé àwọn Fúlàní wọ́n ti ń lo weapon tí ò lágbára mọ́ ni? Ṣáwọn àmì wa ti láwọn weapon tó lágbára ni, tó fi di pé torí complaint à ń gbọ́ ni pé weapon tó wà lọ́wọ́ Fúlàní yẹn weapon tó lágbára ni, tó lágbára ju tàwọn àmì wa lọ. But of a sudden akọ̀rí pé nǹkan change, kódà lórí different programs ẹ̀sìn ẹ̀rí táwọn purported sponsors fún àwọn Fúlàní yẹn. Kódà mo rí write-up kan Alimọ́dù Sheriff, former governor, tó ń sọ pé òun kọ́ lòun sponsor Boko Haram, Shettima ní o. Mo rí picture yẹn lẹ́nìí lórí Facebook. Mo ní okay, oníkálukú ti ń yọ rẹ̀ torí pé wọ́n rí pé nǹkan burúkú ti ń bọ̀ wá ṣẹlẹ̀ sáwọn. Kò ní yà mí lẹ́nu lọ́la tí n bá rí tí Nigeria government bẹ̀rẹ̀ sí ní kó gbogbo àwọn Fúlàní tó bẹ̀rẹ̀ sí ní pa wọ́n, tàbí tí wọ́n dájọ́ kú fún wọn. Kò ní yà mí lẹ́nu lọ́la, nítorí pé wọ́n ti rí ẹni tó lù wọ́n nígi ń pàkọ́. Gbogbo ìfọwọ́ra àwọn Fúlàní lórí tẹ́lẹ̀, it must stop. Even if it is that one achievement tí threat Donald Trump fẹ́ achieve fún wa, I welcome it. Ìyẹn nìkan kọ́kọ́ má dúró lórí ẹ̀. Secondly, this country a gbọ́dọ̀ pín, because ẹ jẹ́ ká sòdodo fúnra wa. Akọ Fúlàní ti dọ̀gá lé wa lórí Nàìjíríà. Wọ́n ti di sole administrator Nàìjíríà, ẹ̀gbọ́n tí wọ́n lò sole administrator. Àwọn ni wọ́n administer Nàìjíríà, àwọn ni wọ́n decide, not determine ta ló máa rúlu wa. That is why gbogbo government, gbogbo any president tó bá débẹ̀ fi ń bẹ̀rù wọn, tí ò ní fi fẹ́ ṣẹ̀wọ̀n, kọ́ bàbá yọ dànù, kọ́ bá jẹ́ kó ṣe second term. Àpáwọ̀fà tó ní táwọn dẹ̀ dìmú nìyẹn. Tí gọ́ọ̀mẹ̀ntì kan ò bá ti ṣe bíìdì wọn, they will threaten him. Nǹkan tó ṣẹlẹ̀ sí Goodluck Jonathan nìyẹn. If you refuse to dance to their tune, wọ́n á lé ẹ dànù.
tó bá lò ní ṣe second term ò ní ṣe náà ni àfi tó bá wọn lọ́ọ̀ ló kù. That is why they are always undermining any president tó bá ti débẹ̀ tí ò ń ṣara wọn. 100% bid oni Buhari ṣe fún wọn, ó bid to their tune gbogbo tó sọ because ara wọn ni. Ẹ̀dẹ̀ ni pé Buhari farabalẹ̀ lọ́dún mẹ́jọ ẹ̀ pé kódà ńgbà tó sick wọn ò jẹ́ kó sì ìjọba mọ́ lọ́wọ́. Ẹ̀yẹn jẹ́ kí Tinubu sick irú tí Buhari sick yẹn ẹ wá wo kí ló ṣẹlẹ̀, bàbá yìí ò ní rírú ẹ̀ o, mi ìṣàdúrà àìsàn sí o, kò ní rírú ẹ̀ lágbára Ọlọ́run. Bọ̀ tó bá jẹ́ ọ̀tá Tinubu ló sick bẹ́ẹ̀ yẹn pẹ̀lú ògo Ọlọ́run kò ní padà sí presidency yẹn. Fulani ibi tó yà wèrè dé wọ́n guide post yẹn judiciously. Gbogbo wọn Sàràkí wọn ò jẹ́ kán lẹ́nu pẹ̀lú propaganda táwọn yẹn ṣe wọn ò lẹ́nu until tí Buhari padà wá gbapò ẹ̀. Kódà Ọ̀ṣínbàjò wọn ò sọ di acting president, wọn ò sọ di acting president títí tí Buhari fi dé. Wọn ò pè ní acting president rárá o, vice president ẹ̀ ló wà. So Fulani wọ́n ti gba ipò Nàìjíríà, wọ́n ti gbàṣẹ. That is why we must cut ties with them totally. Láì ṣe pé Nàìjíríà lọ lọ́tọ̀ọ̀tọ̀, láì ṣe pé Yorùbá kúrò kí Ìgbò dá dúró, kí nǹkan yẹn sì máa rí bẹ́ẹ̀. Tó bá gbọ́ràn tí wọ́n bá struggle nítorí nǹkan tí Donald Trump sọ yìí, tí wọ́n bá correct ara wọn sìn, tó bá máa tó bí oṣù méjì ẹ rí pé wọ́n á tún yí padà. Kí ni mo sọ? Ẹ rí pé wọ́n á tún yí padà. Ẹ rí pé ajá wọn á tún padà sí DAP because wọn ò ríra wọn bí ẹni tó gbọ́dọ̀ wà subservient, wọn ò ríra wọn bí co-owner of Nigeria, wọ́n ríra wọn bí sole owner of Nigeria, wọ́n ríra wọn bí sole administrator of Nigeria, wọ́n ríra wọn bí controller of Nigeria, wọ́n ríra wọn bí the owner. Wọ́n wá ráwà tó kù bí pé subservient, bí ọmọ ọ̀dọ̀ tá à ń bá wọn tó lù ṣe. Táwọn ẹ̀la máa sọ pé àjọ jẹ́, mo fọlọ́ búra kò sí tó jẹ́ wọ́n Nàìjíríà, kò sí. Gbogbo ẹnu mi sọ. Ẹ̀yin náà ẹ wo sàkún, ẹ wo bó ṣe ń ṣẹlẹ̀. So the best thing ó ní kọ́lọ́mú dọ́mù yẹn gbé solution, final solution sí nìyẹn. Kọ́lọ́mú dọ́mù yẹn gbé kó dúró nation máa lọ tiẹ̀, kí náà pa àwọn Ìgbò kó máa lọ tí wọn, tí south tó bá wọn ọjọ́ ìwọ̀n wàhálà tí wọn nìyẹn. Àwọn Kogi láwa Yorùbá láwọn fẹ́ bá lọ fáìn àti lọ́rin, káwọn Haúsá káwọn náà dáadọ́ ayẹ́ tẹ̀tí láwọn jẹ Fúlàní, wọ́n ti ní kò sí tó ń jẹ́ Haúsá Fúlàní, wọ́n láwúsá píọ̀ ní kan dáadọ́ tí wọn. Kí Fúlàní máa wá ṣe tó ń wọ̀n kárí. When we are in our own permanent personal country, there will be border. Fulani ò ní lè dẹrọ wọ̀lú onílù bó ṣe wù wọ́n, wọ́n lè wá jí àwọn èèyàn gbé bó ṣe wù wọ́n torí pé country kọ̀ọ̀kan máa ṣe òfin. Otherwise tá a bá ṣe gbà lọ báyìí bó ṣe máa rí náà ni. I must confess to you, things is falling apart and the center can never hold. All of a sudden a kàn rí pé nǹkan change, mìíràn tí alágbọ́n panic lọ́wọ́lọ́wọ́ yìí. Gbogbo àwọn tó ń sponsor Fulani tí list wọn ti wà lọ́wọ́ America tó wà lọ́wọ́ United Nations tí Dubai tó ti publish jáde gbà yẹn, gbogbo wọn náà wà náà panic sìn, gbogbo wọn náà panic sìn. Oníkálukú ti ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, àsìkò jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ láwà yìí. Wọ́n dẹ̀ fẹ́ o, wọ́n kọ̀, they are going down with these Fulanis. Ẹ̀jẹ̀ gbogbo ọmọdé àgbà tí wọ́n ti pa, ẹ̀jẹ̀ yẹn máa padà bí wọ́n. Àgbà kan send the picture ẹ̀ sí mi pé mi ò rí. Kódà caption tó wà lórí write up yẹn mo rẹ́rìn títí pé ṣé pé àwọn Nigerian troops wọ́n lè sáré lóòótọ́, lè sáré kàbàkàbà kí wọ́n máa sáré wọnú igbó kiri. Ṣé ní nǹkan tá à ń pariwo látijọ́ pé kan ṣe nìyẹn? Kì í ṣe pé wọn ò mọ bí táwọn Fúlàní wà, wọ́n mọ bẹ́ẹ̀. Aláwọn military gan éèdì wọn, àìmọye àwọn èèyàn tó ti release tó máa sọ pé bàtà wọn jáde inú igbó yẹn àwọn military làwọn pàdé.
ẹ wá wòran sí wọ́n wá lọ àwọn abúlé kiri wọ́n wá lọ àwọn inú igbó kiri wọ́n lọ káwọn Fúlàní yẹn wọ́n lọ káàmpù wọn ṣe bí n tó yẹ kán ti ṣe tẹ́lẹ̀ kí Trump tó sọ̀rọ̀ rárá ni n tó yẹ kán ti ṣe tẹ́lẹ̀ kí Trump tó sọ̀rọ̀ ni èmi mọ̀ Nigeria government ò ní jẹ́ kó wá but you people must cross your teeth and dot your eyes. Well, àwọn ẹnìkan mo ti lánàá mo ní mi ń sọ̀rọ̀ rárá gbogbo tó ní kálukú sọ wá I still have more reactions lọ́la náà ẹ̀ tó wo reaction ẹ̀ lómi kódà ìkan ti ẹ̀ wà wọ́n interview àwọn Fúlàní ẹ̀ báyìí ọ̀gá àwọn Fúlàní lógún state tẹ́gbàgbọ́n tó sọ ẹ̀fẹ́ ìwọ́nú tẹ́lì lọ bẹ́ orí ẹ̀ ó sọ̀rọ̀ with confidence yẹn dọ̀la kì í ṣe ni now mo fẹ́ ká jókòó dáadáa Oríyọmí Hamzat gba àwọn àlejò kan ọ̀rọ̀ tí máa yẹn sọ ó dà pé speaker Ọ̀yọ́ state ni rí pé orí máa yẹ pé ó pẹ̀lú tí mo fẹ́ lo fídíò yẹn o torí pé mẹ́sẹ̀jì tó tóbi ó ní mẹ́sẹ̀jì tí bàbá yẹn deliver àwa ọmọ Yorùbá gbọ́dọ̀ ṣọ́ra mo tó ń tó sọ mo rí kọ́mẹ̀ntì oríṣiríṣi tí àwọn èèyàn sọ lórí Tinubu máa yẹn wá sojú abẹ́ǹkò ń tó wà lẹ́mìí mi máa yẹn sọ jáde mo dẹ̀ fẹ́ kí gbogbo ọmọ Yorùbá tẹ́tí ká gbọ́ kí gbogbo wa wò mi ò ń ṣe alásọkójẹ o mi ń ṣe alásọkójẹ mo sì dúró lórí tí mo sọ pé àwa Yorùbá gbọ́dọ̀ slack tíjọba bá bọ́ lọ́wọ́ Tinubu báyìí ó ti ìrìn àjò 20 ọdún tá ti rìn sẹ́yìn wọ́n máa dá wa padà síbẹ̀ ni àti gba Yorùbá nation wá súnmọ́ ṣùgbọ́n tó bá gbàjọba lọ́wọ́ Tinubu lénìí ìrìn àjò tá a ti fi sílẹ̀ sẹ́yìn á padà síbẹ̀ ni ká dẹ̀ gbàgbé tó jẹ́ Yorùbá nation mo sì dúró lórí ẹ̀ àwọn kan lè ṣe pé fún mi wọ́n lè bú mi àdókẹ́ ẹgbọ́n kan tí máa yẹn sọ powerful message ni máa yẹn deliver ṣùgbọ́n ká tó lọ wò ó ẹ má gbàgbé àwọn tí à ń polówó investment ó sì wà bẹ́ẹ̀ investment sì wà bẹ́ẹ̀ bá mi wá nọ́mbà Mr. Adéwálé Jonathan fún nọ́mbà ẹ̀rí èyí tẹ́ ẹ ní interest sí investment nítorí àmì lẹ́nu ni pé pẹ̀lú bá ṣe fi nọ́mbà ìṣítà tó àwọn èèyàn tó sì ń pè mí gan wọ́n ṣá pè mí ṣá ni bàbá gbàgede ìwọlá fẹ́ kó fún wa nọ́mbà bẹ́ẹ̀ bá fẹ́ kí n fún yín nọ́mbà ọlọ́mọ ẹ̀ka rí láburú lọ́la mi lè dá sí i mo ti ń sọ fún yín pé ẹ pé máa yìí ẹbí léèrè gbogbo tẹ́ bá fẹ́ bí àtẹ̀yìn àti lọ́ọ̀yà yín ẹ rí pé wà convinced that yes this program is real kẹ́ ẹ tó invest sí nítorí ẹnìkan torí ọ̀la èmi mọ̀ pé lágbára Ọlọ́run pẹ̀lú àrídájú tí mo rí àtàwọn tó ti invest so far it means pé gbogbo wọn wà convinced ni but ẹ̀yin náà ẹ make sure pé wà convinced ó ń ṣe débi wípé a tún fún wọn ní date tó máa bẹ̀rẹ̀ first payment fún wọn a tún fún wọn date kódà second payment or payment tó máa gbà ní ọdún kan gbogbo ṣe máa gbowó yẹn ó ti máa fún wọn date ẹ̀ ó ti sọ fún mi pé ká close ẹ̀ kí n má sọ mọ́ bọ̀ mi ò gbọ́ torí pé àwọn kan ṣì wà tó sì ń pè mí tó ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ẹ̀yin tẹ́ bá ní interest ẹ pè nọ́mbà yẹn wọ́n á fún yín ní full details máa yẹn gbọ̀ngàn lẹ́ máa bá sọ̀rọ̀ orúkọ ẹ̀ ní Mr. Adéwálé Jonathan bẹ́ẹ̀ náà ni Dr. Mayegun lágbára Ọlọ́run bàbá yẹn sì ń ṣe dáadáa so far gbọ̀n tó ń bí léèrè gbọ̀n tó bá náà ṣe lọ sọ́dọ̀ ẹ̀ gbọ́n náà sì mi ò tí ì rẹ̀ tó sọ fún mi pé bàbá gbàgede 419 máa yẹn mi ì tí ì rí ìjọba bá ti gbọ́ ni máa stop láti máa bá a deal but so far anybody tó bá níbi spiritual problem àbí tó bá ẹ pè nọ́mbà máa yẹn nọ́mbà wọn ni Dr. Mayegun finally a ṣì ní dictionary wa tí ó ṣì wà fún títà bẹ́ẹ̀ ní bàjẹ́ tó àtọ́dún ìlà tó tà tán tí bá ti ta tọwọ́ mi tán mi ò polówó ẹ̀wọ̀n bẹ́ẹ̀ Dr. Fagbọrún láti UK àwọn ni wọ́n ṣe so 29,000 ní fẹ́ẹ́ tẹ̀wá ní interest mi yàtọ̀ fúnlẹ̀ Haúsá nílẹ̀ Yorùbá yìí ó fẹ́ má níbi kan tí a ti gbé lọ so ẹ tó bá ní interest tó fẹ́ rà lẹ́niwẹ̀ẹ́ ẹ pè wá a sọ bó ṣe máa dọ́dọ̀ yín bóyá pápápá ẹ jẹ́ ká lọ sí Àgídìgbò ká lọ gbọ́ kan tí àwọn àlejò Oríyọmí tí wọ́n bá a sọ ẹ tẹ́tí gbọ́ máa yẹn ẹ má criticize ẹ má ti comment ẹ ṣàgbọ́ gbogbo tó sọ
kẹ́ ẹ wá máa bá mi sọ tẹ́ ẹ bá rí sí kọ́mẹ́ǹtì mi ìfẹ́ sọ kankan lè rárá tẹ́lẹ̀ but inú mi dùn àwọn development tí mò ń rí ọlọ́run Donald Trump help wa o ó ti ń bá wa step àwọn governors wa into their toes àwọn president go ògbẹ́yìn àwọn tó dẹ̀ jẹ́ sponsor àwọn Fúlàní ẹrù tí ń ba gbogbo wọn náà mo dáni dájú ni o máa padà máa gbé fídíò wọn wá kọ̀ọ̀kan kẹ́ máa gbọ́ oníkálukú ti ń yọrọ ẹ̀ nínú ẹ̀ nísìn Donald Trump ó ṣe wọ ẹyọ kan ẹ̀ ẹja lọ borí yọmí. ọ̀rọ̀ religion ọ̀rọ̀ tó yẹ kí a mú sùúrù kan tó dẹ̀ máa ní ìdàlàyé àìfẹ̀lẹ̀kẹ́ bò sí láìfẹ̀lẹ̀jọ́ o ṣe rí ẹjẹ́ ń ṣe fi ti Trump sílẹ̀ kí n sọ nǹkan tó fa ti Trump àti bá a ti kóra wa sí yọ́ọ́yọ́ tá a fẹ́ mọ̀ọ́mọ̀ kóra wa sí ìdààmú lórílẹ̀‐èdè fúnra wa ṣe rí ìlú tí o bá ti sí justice mo tún mọ justice is when you do the right thing at the right time. Justice is when the innocents are not punished unnecessarily. Justice is when the perpetrators of evil are apprehended and punished and the innocents are set free. Justice ni pé àwọn tó bá dẹ́ṣẹ̀ ká tó bá ṣẹ̀ ọ̀nà bá ń bá wí. Justice ìdájọ́ òdodo ni wípé ẹnikẹ́ni tó bá dáràn wípé kí wọ́n kọlù kí wọ́n mú kán fìyà jẹ kí wọ́n sì dá ẹni tí ó dáràn kan dá láre. Justice ni pé ẹ dáàbò bo àwọn tí wọ́n ń kọlù láì nídìí kẹ́ sì mú àwọn tó ń kọlù wọn kẹ́ fìyà jẹ wọ́n. Justice nìyẹn. Now ṣe rí àwọn tó ń gbé súnmọ̀ mí àtàwọn bandits ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ Boko Haram ìtumọ̀ Boko Haram ní Boko Haram torí mo fẹ́ sọ historical perspective Boko Haram náà pé in Borno Empire during the time of El Kanemi Borno nìkan ni Usman Dan Fodio tí ó capture are you get what I'm saying ó nìkan ni tí ó capture because of the warrior tó wà bẹ́ẹ̀ gbà yẹn called El Kanemi of Borno Empire. Now when Boko Haram started they see Borno as ibi tó ti lè bẹ̀rẹ̀ wàhálà wọn an unconquered state. So that's why they started from Borno which was not conquered at that point in time. Àwọn tá a lè sọ yìí they are extremists Islamic extremists ló ń pè wọ́n. tó ṣe pé they are fundamentalists and they are sponsored by terrorist organizations like ISWAP and ISIS. Now and most of them. I thought they were invited and supported by the sitting governors at that time. No. Cherry, the sitting governor to invite one, whatever. We are talking about the essence. The reason Okay. Check together and say the most of them came from the Chad. They came from Futajalong. They came from Gao. They came from Timbuktu. In those days, they came from Mali, and they came from Libya. Most of them, they came from Chad. Now what am I saying? At that point in time our churches Borno Maiduguri, they are not targeting Christians but they were targeting Western education. And who are the proponents of Western education? One, they mind the way they are target. One, they are not coming to target Christians. That is not it. But one for Western education, I want the proponents to the Western education, Danny. So I want to the Danny whether Christian or Muslim. I want to know Nicolu. Because I want to know in the front line. So if you look at the proportion churches and things like born, anyway, high is not an intention thing to kill Christians, but they are haters of Western education. The moment they get Western education, who are the proponents? About Muslim want by Western education, at Muslim or at Christian but Christian churches are not the rest. I want the proponents do. So one care and tobacco whether Christian or Muslim, they don't care
as long as you are a proponent of Western education. Now ìyẹn the Plateau, Benue, Taraba àwọn ló wà ní Plateau àwọn ló lọ attack wọn. They are not Islamic fundamentalists, but most of them are Muslims. The Fulani X-Men. Now Fulani X-Men kí ló bá lọ wọn lọ pa Christian. Ìtẹ́ bá lọ wọn fẹ́ gbalẹ̀. There's what we call climate change. Ó ti lé wọn kúrò ní Chad. Ibi tó ti ń dára omi ti ń gbẹ. They want greener pastures. So they are moving southwards. So essence ṣe ni pé wọ́n bẹ̀rẹ̀ sí ní gbalẹ̀ ẹ rí pé occupationists làwọn Fulanis. They are occupationists, no doubt about that. Wherever they get to, they want to exterminate you and take over your place. So n tó ṣe ní tó fi ń bomb villages àwọn ò náà bomb. Most of them are Christians. So and they are not really targeting Christians. They want occupation. Ìbàjẹ́ Muslim lọ́wọ́ mẹ́ wọ́n pa. Ìbàjẹ́ Christian lọ́wọ́ mẹ́ wọ́n pa. But àwọn olówó ní firing line jù. Àwọn tó wà firing line are Christians. Ṣé gbọ́n ní Plateau ní Benue? They are Christians. They are Christians. So àwọn olówó firing line, they are not intentionally targeting Christians. Ṣé rí ó yẹ ká understand kìíní? But because they were in the firing line, ó jẹ́ pé àwọn ló pọ̀ jù náà àwọn tó kú. Mi ò pẹ́ get it's not that they target Christians. They do not target Christians. They were targeting their land. They were occupants of the land. Their intention is not to go and kill Christians. Kápẹ́ Muslim náà bá ń bẹ̀ wọ́n pa ọgbọ́n wọn pọ̀. That's why mo ṣe béèrè pé ṣé ìjà ẹ̀sìn wà. Ìjà ẹ̀sìn kan àwọn kan tó kọ̀ sí ẹ̀ ni mo ń try láti sọ yìí. It's not ìjà ẹ̀sìn but tẹ́rí àwọn kan wà tó pọ̀ pé ni wọ́n they will turn it to ìjà ẹ̀sìn ní ìjà ẹ̀sìn. This is not ìjà ẹ̀sìn. Ìjà ẹ̀sìn is a different thing entirely. Ọlọ́run ìjà ìjà ẹ̀sìn o. Ọlọ́run ìjà ìjà ẹ̀sìn o. Ẹni tí yóò ra okò ń bẹ́ o. Are you getting what I'm saying? So Christian wà ní firing line. To fi di pé a lot of people that were killed most are Christian but Muslim tó kú pọ̀. Wọ́n fẹ́ mọ bóyá Muslim ní tàbí Christian they don't want to grab your land grabber ni wọ́n they are occupationists. So nǹkan tó fà now ìgbà tí wọ́n ṣe estimation and Christians bẹ̀rẹ̀ sí kí gbé pé ṣe náà ń pa wá o wọ́n ti pa church wọ́n ti bọ́ ní church wọ́n ti gbẹ̀ these are things that are on the firing line. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Christians mi ò fẹ́ gbọ́ mo máa ń bí iṣẹ́ rí mi kì í like logical thinking ọ̀pọ̀lọpọ̀ because you don't just start a war where there is none. Problem tó ń ṣẹlẹ̀ lama what is the problem to one ground? The problem on ground is there are some people who are coming to take over other people's land. Ìjọ until America fi sọ̀rọ̀ o ìjọ táwọn Fúlàní dẹ̀ ti ń pa àwọn èèyàn tó ń bọ̀ villages ẹ pé mélòó náà múnú wọn. So wọ́n wá ní wọn gẹ́gẹ́ bí ẹni pé wọ́n pa àwọn kan wọ́n ń dá àwọn kan sí. So wọ́n wá ní pé okay they are protecting some people allowing them to kill wọ́n á náà ti wọ́n ní gbọ́rọ̀ wọn rí wọn mú wọ́n ti disappear ẹ̀ dẹ̀ sún villages ẹ̀ take over land wọn. So mo fi sọ̀rọ̀ justice. If there is justice whether Christian or Muslim tó bá ti commit a crime they are a criminal. They should be apprehended. Whether Fulani, Hausa or Yoruba, the moment you commit a crime, you are a criminal, and you must be apprehended. So tó ṣe ní pé Nigeria kò sí justice system ò dáa. Ibi tí ethnicity ti wọ̀ nìyẹn. Ibi tí tribalism ti wọ̀ nìyẹn. Ṣé understand mo sọ? Some people are protected, while some people are exposed. Làwọn sọ pé why should you protect some people? Tí Nigeria bá lè bẹ̀rẹ̀ sí ṣe dájọ́ òdodo lónìí, just like the president said. They should go and hit it on the head. Anybody to who kò jẹ́ ìbàjẹ́ Hausa ìbàjẹ́ Fulani ìbàjẹ́ Yorùbá ìbàjẹ́ Igbo anybody to who kò jẹ́ tó perpetrate evil they are evil doers. So when you have evil doers you have to treat them as evil doers. So the moment the justice bá dé all this nonsense will not be there. When people don perpetrate evil tán bá mú wọn but this same wọn rí wọn mú the same bá mú wọn wọ́n fi wọn lẹ̀ ní I been a witness of nígbà tí wọ́n dájọ́ àwọn kan ní gàgà àbí kí lórúkọ ẹ̀ tẹ́ pé ó jẹ́ oko Yorùbá kíní Fulani ló tún dájọ́ wọn pé kíní níbo ni ìwọ wà nígbà tí wọ́n jẹ́ oko tirẹ̀ ìwọ kò sí níbi and you are looking at a situation whereby justice is not done. So in essence what I'm saying in essence ni pé it is not a religious war nobody is targeting Christians but Christians happens to be on the firing line because of their land and because of who are the attackers. They did not come in the name of religion.
they came to grab their land. Land ni wọ́n grab kì í ṣe pé wọ́n fẹ́ pa Christian tàbí wọ́n fẹ́ pa kínní ilẹ̀ wọn ni the major àwọn tó bá sì wà lórí ilẹ̀ lẹ́pa. they will not ask of the religion. wọ́n àbẹ̀rẹ̀ religion yìí. Are you getting what I'm saying? Because they want the land, and the moment they get that land, whoever occupies the land is gone. So only US in town Western world wan jẹ fún ni pé most of these perpetrators wọn rí wọn mú wọn dájọ́ wọn ìlú tẹ́ bá ti ṣèdájọ́ awádẹ́ bí wẹ́tẹ́ tú àwọn kan lẹ̀ láti mọ̀ pa àwọn kan ká wí pé Muslims ló dominate Benue ṣé ń gbọ́ Muslim náà ni ó kù jù Muslim náà ni ó kù jù torí ilẹ̀ wọn náà nídìí ilẹ̀ wọn ni Fulani nídìí. Are you getting what I'm saying, sir? So now let's go to Trump. ẹ jẹ́ kí n ka eléyìí náà tó Trump lè fi wá kwadi ẹ̀ lẹ̀ research kan lélẹ́yìí tí wọ́n gbé report wọn jáde. Wọ́n ní if you are using the data for policy campaign or advocacy, for example relating to your campaign in Oyo State, you should clarify whether you are referring to religiously motivated killings, that is where faith was a reported factor, versus violence in which Christian Muslim died but the motive was something else. Land, banditry, others, etc. Use conservative figure. Ẹ jẹ́ wọn jókòó ń bẹ̀ yẹn náà ẹ wo táìmù yín bàrà láti ẹ jẹ́ wọn jókòó ń bẹ̀ yẹn náà jàre kàn relax. Use conservative figures and note the methodological limit. For example, according to ACLED data, in Nigeria between January 2020 and 2025, there were at least 317 deaths in attack where Christians' identity was a reported factor, and 417 deaths likewise among Muslims is similarly classified attacked. When referring to larger number, e.g. 52,000 Christians killed since 2009, you should say according to and clarify that they are contested. Since you are working in a political grassroots extent, it might be more impactful to combine quantitative facts, specific high casualty incidents in your region or comparable neighboring states with national level data rather than rely solely on aggregated national number. So nǹkan ni sọ́ọ̀sì ni tẹ́ ẹ̀ sọ lẹ́nu ẹ̀ náà sọ. and ọtún wa sọ kí ni kan pé look there are certain areas tó ti ń ṣẹlẹ̀ ẹ wo ti ọmọ Deborah tá ló ṣe blasphemy tí wọ́n pa ní Sokoto àwọn extremists ni àwọn extremists tó dẹ̀ pa ibi táwọn yẹn ti ń sọ̀rọ̀ fundamentalist tó pa ní Sokoto ní blasphemy ni it's because the perpetrators were not punished. Àwọn tó commit wọn punish if they were punished wọn ní sọ pé wọ́n lọ ń pa Christian because anybody can go extreme. Ìyá kan náà ti ń ṣe preaching lọ báyìí tí ń lago tán pa ẹ wọ́n sọ fundamental ṣe tẹ́ bá ti mẹ́nìkan tẹ́ dá lọ́wọ́ kọ́ àwọn yòókù ò ní ṣe mọ́ but because our justice system is bad. Àbí wọ́n mú wọn kéde kí wọ́n mú wọn. Wọ́n àmú wọn. Báwo ṣe ní mẹ́rin tó pààyàn. ẹni tó ṣe ni pé ibi tí justice system wà nìyẹn ti tribalism ti wọ̀ it's not even the use of religion it's the word of tribalism abẹ́ẹ̀ ni religion kò rí sí. ṣé ọ̀nà sáà so justice wà ní ọ̀dà ṣé tán bá mú àwọn tó pa ọmọ yẹn nísìn tán bá mú wọn tán dájọ́ kú fáwọn náà ṣé gbọ́ wọn ní sọ pé wọ́n pa kínní wọ́n tẹ̀ pé fundamentalist everywhere ní ẹwọ́ ní UK nísìn ẹwọ́ ọjọ́ tí àwọn ọmọ kan àwọn ọmọ Arab àbí nǹkan tán lọ yìnbọn pa àwọn èèyàn ní UK mú àgbẹ̀ àdúgbò yẹn tó yẹ pé you cannot say all Arab are bad ṣé ọ̀nà sáà tí mo sọ but fundamentalist wà àti màá tó gún yàn lọ́bẹ̀ nísìn ó lè nítorí reason kan ló ń fi gún ẹ lọ́bẹ̀ kẹwàá condemn gbogbo àwọn tó jẹ́ ẹ̀sìn ẹ̀ fundamentalist máa ń wà but justice has to be done. nígbà tí UK mọ́ méjì yẹn ní ìsìn wọ́n ti mọ́ méjì kan báyìí ní ìsìn wọ́n ti mú wọn and justice will be done everybody will be happy that justice is done but when justice is not done when we have leaders that are so parochial in thinking when we have people religious leaders that are highly sentimental and not human. Into mama ṣẹlẹ̀ humanity must come with everything that ṣe in life. But when sentiments override reason, then this is the problem we have.
tí Trump sà ẹnìkan kọ kíní kan síbi wọ́n ní ká dìbò ẹni tí wọ́n pa èmi náà wò. ṣẹ́gbọ́n add it all the time wọ́n ní tí wọ́n dìbò pé ta ni wọ́n dìbò fún o torí pé aáyán ò fẹ́ràn ẹ̀fọn ó wá dìbò fún ó dìbò fún oògùn kòkòrò tó máa ń pààyàn bí kéèyàn dìbò fún oògùn tá máa ń fín ṣé kò mọ̀ pé ńgbà wọn bá dìbò fún tá máa fín àtàyàn àtẹ̀fọn náà ní ọ̀pá. bẹ́ẹ̀ni. ẹ gbọ́ mi sà. yes. àtàyàn àtẹ̀fọn ní ọ̀pá ṣe rí Trump tó sọ pé òun ó wà ṣìgùn wá tí wọn bá stop kìíní ẹ má ẹ pé Trump is a white supremacist ni Trump gan fúnra rẹ̀ sẹ́ńgbọ́n tí mo sọ fún yín sà is a white supremacist is an evangelical Christian. Trump tell them wo yìí is a fanatic too. He has element of fanaticism because he's a supremacy white supremacist ni. So most of his sentence most of his things tó ń lọ ṣe ó wà sentiments ti pọ̀ ju reason ẹ̀ lọ. Náà tó bá lóun ó ṣègùn wa ṣégun la nídìí ni mo tó fẹ́ bá wa pa wọ́n ni ẹ kó mọ̀ fún wa ẹ kó oníṣẹ́ fún wa ẹ train àwọn èèyàn wa. Káyọ̀ pẹ̀ fẹ́ ká ṣẹ́gun kìíní káwọn ìyàwó náà dẹ̀ show will wípé they want to do it and another thing that can careful let me say this in a society that belongs to society tó yẹ pé every religion ló wà ń bẹ leaders has to be careful. To me I believe in meritocracy mo dey believe no ẹni tó bá lè ṣe nǹkan ni kó ṣe kó dẹ̀ dáa but àti wọn society tó jẹ́ pé little thing tó bá ṣe báyìí ó wà under microscope little thing tó bá ṣe báyìí àwọn yóò bẹ̀rẹ̀ sí x-ray oríṣiríṣi ọ̀rọ̀ ni when Bola Tinubu is coming on ṣé nǹkan tí mo sọ sá the Muslim ticket ó ti fáwọn Christian ní the sense of alienation. Leaders must be very careful. Not everything is politics. You look at the environment. Ipe kini environment kini o le inflame. I want to talk as Simba Tabiola ṣe big Muslim. Ẹ ti mọ̀ pé society wa ti evolve. To me, ẹ bá mú aláwo méjì kò sí tó kàn mí. Tọ́wọ́ ti lè deliver nǹkan tó ayé wa ṣe. Ẹ bá Muslims kò sí tó kàn mí. But àwọn èèyàn wa gullible. Some Christians are still bitter. Ọ̀pọ̀lọpọ̀ wọn pè fógun ẹjọ́ tó gún ẹbọdé ṣé wọ́n dùn ṣé kò ní dé ọ̀run yábọ̀ sọ̀rọ̀ ẹnìkan ni tẹ́lẹ̀ mi bá sọ̀rọ̀ àwọn preacher yẹn báyìí ẹ mọ̀ I am a Christian but I am not gullible I am a Christian I am sensible I am a Christian I have responsibility to humanity I am a Christian I no religion is superior to another. How can I tell my religion is superior to other religion? No culture is superior to another. Are you getting me, sir? 100%. So what I'm not saying in essence is most Christian leaders too wọ́n lùlù ogun bí ẹ bá sì lùlù ogun tó gun bá dé ogun lè ó jẹ́ pò lógún kọ̀ọ̀kan kó lọ o. Ìlú tó yẹ ká lù ìlú àlàáfíà ló yẹ ká lù ìlú ìdájọ́ òdodo ló yẹ ká lù ìlú bí ìlú yóò ti lọ síwájú ṣùgbọ́n àwọn politicians wa they should be careful when you are making policy statements making decisions think about the environment you belong. The same and Christian kan ṣe bẹ̀rẹ̀ pé Muslim ticket ẹjọ́ bọ́n bá ṣe Muslim tílé ayé mi bá dáa tó yẹ pé meritocracy ni what is your problem about religion? Bí gómìnà kan yẹ commissioner mẹ́rùn tó yẹ Christian márùn tó yẹ Muslim mẹ́ta wàhálà bóyá Muslim márùn tó yẹ Christian mẹ́ta wàhálà. Kí ni wàá rò pé kì í mú gbèsè. tó náà bẹ̀rẹ̀ ti mọ̀ pé wàhálà ni ó wà wo the society you belong to. ṣé gbọ́ let me balance it kò síbi tó ti lè rí èèyàn gidi kò síbi kan ló ti rí èèyàn gidi kì í ṣe Christian nìkan ló dáa tó ló fẹ́ yàn kì í ṣe Muslim nìkan ló dáa tó ló fẹ́ yàn balance it up kí ilé ayé bá lè tòrò. ẹ jẹ́ yọ as a Christian kó mbẹ as a citizen of this country as a patriotic citizen before we become a Christian ṣé nígbà tá a délé ayé ló ń kálukú bá rẹ̀ nú ẹ̀sìn o àdáyébá lẹ́sìn nígbà bí mi sọ́dọ̀ family Ògùngbáyì ni mo rí pé àwọn Ògùngbáyì Anglican ni wọ́n St. David wọ́n lọ ní wọ́n bẹ̀rẹ̀ sọ fún mi náà pé ẹ̀yà lọ ṣọ́ọ̀ṣì ẹ̀yà lọ ṣọ́ọ̀ṣì mo délé ayé bá ẹ̀sìn ni kò sẹ́ni tó mẹ́sìn wà látọ̀run ẹ gbọ́ mi sà onífi láti kékeré ni Muslim ti ń kọ́ ọmọ wọn ní ẹ̀sìn
everybody ni so ibi tán bí ó ń kálukú sí àdáyébá ó lọ́rọ̀ ẹ̀sìn nobody brings it from heaven ìgbà tán bí ó ń kálukú náà sọ mí lórúkọ Victor Ṣẹ́gun tí mo sọ ìgbà tán bí wọ́n sọ ní Abraham nítorí ibi tán bí yín sí ẹ̀ẹ́dẹ̀gbẹ̀tẹ̀ apart from kéèyàn tún rẹ̀ dá o ibi tí wọ́n bí yàn sí nìyẹn it has become part of you so it's not something you inherited from heaven or that came from you from heaven it was in this world láti dáyé bá tọ́ba bí yín sí Christian home you may be a Christian today. ẹ gbọ́ mi. torí mi convert. Tell convert. I'm a born Muslim. born Muslim and you a Muslim. tọ́ba bí yín sí Christian home nísìnyí ká gbọ́dọ̀ clergy wòlíì kan náà bí yín sí bóyá tura ilé ẹ̀mọ́ gbé kí báyìí ní church. ẹ ti ní church báyìí because ibi tẹ́ bí yín sí ònìyẹn so a lot of people don't understand that kò ń ṣe àtọ̀run láti gbé kíní wa it is when we come to Mother Earth olabara wa ní inú ẹ̀ so and that is why everybody fi bára ẹ̀ ní inú ẹ̀ you understand so with that reality has not dawned on us wípé it is not a matter of choice láti gbàtàn bí wa it's a matter of it's inherited àdáyébá ni I understand tí mo sọ sí so if I were to be as a Christian what I would advocate for number one oní pé extremism on both sides must stop number two gbogbo àwọn religious leader they must register with government consensus before you talk because misinformation àti hate speech ó pọ̀ lẹ́nu àwọn religious leaders. But gómìnà state kan sọ bẹ́ẹ̀ Sowore ní ìsọkúsọ ló sọ pé. ẹ fi sọ̀rọ̀ lẹ́lẹ̀ it's not all the time he's right. Oh, he's a human being. He's a human being. You can't be right all the time. And he has his own opinion. We are talking about what affects people's lives. We are not talking about religious extremism now. Hello, me a different religion because you belongs to religion. How can you mount a pulpit like the poor kàwé ọlọ́run pé ọ ìgbà tó lọ́run pé Paul Sọ́ọ̀lù tó pé he went to Jerusalem Jésù ló appear sí fún rẹ̀. Àwọn yòókù òrì Jésù o. He saw Jesus when he died. Only èsè tí wọ́n fi ń ṣenú ní bí ní sí mi. Ẹ̀mọ́ tó ṣe he went to Saudi Arabia to learn before he came back to Jerusalem. He went to learn under the best teacher. Ṣé gẹ́gẹ́ ó lọ kẹ́kọ̀ọ́? Àwọn ẹni ẹ̀ ṣe Jésù kẹ́kọ̀ọ́ ni Jesus learned gbogbo tó ń kékeré máa ń jókòó sí tẹ́ḿpìlì lábẹ́ àwọn olórí ẹlẹ́sìn wọn ló sì máa ń jókòó láti kẹ́kọ̀ọ́ lábẹ́ wọn. ẹ gbọ́ mi. ó gba kéèyàn kẹ́kọ̀ọ́. ó gba kéèyàn kẹ́kọ̀ọ́ ọ̀pọ̀lọpọ̀ kẹ́kọ̀ọ́ tó fi di olórí ẹ̀sìn. Ọlọ́run bá pè ọ́ you go and seek for wisdom is the principal thing. No that get understanding. So many people doesn't have understanding. And so when they talk from their opinionated preachings ló pọ̀. And when you give opinionated preachings ṣe gbọ́ chaos anarchy ni because it has no wisdom no knowledge and it will not help the society. Number two mi ni pé let everybody tó fẹ́ get preacher ṣe gbọ́ kó lọ learn kó lọ kẹ́kọ̀ọ́. Both sides. On both sides no both Muslim and Christian. Nasfat gbogbo wọn nílé ẹ̀kọ́ tán ti ń kọ́ ẹ̀kọ́ àwọn kìnnì kán lọ kẹ́kọ̀ọ́ kán dalẹ̀ àwọn Ahmadiyya gbogbo kán lọ kọ́lẹ̀ bẹ́ẹ̀ ló wà ní Christian àwọn Anglican àwọn Baptist àwọn kìnnì Catholic kán lọ kẹ́kọ̀ọ́ kán lọ seminary kán lọ Bible school Pentecostal kán lọ kẹ́kọ̀ọ́ kán ṣe pé mo dé Ọlọ́run pè mí ni lọ́wọ́ gbé aago lọ́wọ́ bẹ̀rẹ̀ sí sọ́n tó rí. They must find out where did you learn certificate ẹ̀dà ṣé èèyàn lè jẹ́ doctor kó mọ̀ ṣe operation láì jẹ́ pé ó wà certificated. Àwọn ilé doctor ni wọ́n náà and tún lórí àwọn èèyàn you are indoctrinating people you are teaching them rubbish. It must start from there. That's number two. Number three sir oni wípé do not see yourself as a religious bigot. Mẹ́rin gbé kíni ni mí ó wà láwùjọ ẹ mọ ibi tó ti bẹ tó burú jù. Bàtà àwọn school ẹ máa ń ṣe Friday wọ́n ṣe Jumat in school ọ̀dà kìnìún a máa lo SOP sense of praise nǹkan kò sí Christian Muslim ló súnmọ́ mi jù kò tí ẹ mi tẹ́ mọ̀ pé Muslim wà kò sí Muslim kò sí Christian. ẹ jọ ń ṣe gbogbo ẹ. ẹ bọ́ jọ ń ṣe gbogbo ẹ ni but when extremists came ẹ lọ sí sùkúù gbàtọ́ wọn mi wà ní pàdé school of science tó mọ̀ ń gbà ń pàdé
tí mo wá lọ school ni mo bá rí ọ̀nà bá ní ó wà lọ́dọ̀ àwọn christian bẹ́ẹ̀ yẹn ọmọ tí mo kọ́ rí mo lọ́dọ̀ àwọn christian bẹ́ẹ̀ yẹn nígbà tí mo rí kí ni tí wọ́n àwọn christian la wà níbí mo rí bọ́ àwọn muslim náà ṣe tiwọn lọ́tọ̀ wọ́n ṣe tiwọn lọ́tọ̀ mo wò báyìí omi dẹ̀ fẹ́ bọ́ lójú mi àwọn ọmọ yẹn dẹ̀ kọ́ ló ṣe o àwọn olórí wọn ni àwọn tó ń kọ́ wọn ni àwọn náà separate wọn àwọn olórí ẹlẹ́sìn àwọn náà separate society wa àwọn náà pa society wa jẹ́ on both sides àwọn náà dabaru ìgbé ayé wa tó a jẹ́ pé nkálukú wa lọ́nà tẹ̀ kò sì bí trade ò ti ní wáyé. wọ́n mọ describe mùsùlùmí bí ọ̀tá kìrìsìtẹ́nì kìrìsìtẹ́nì bí ọ̀tá mùsùlùmí ó dìgbà tá a bá sọ̀tà ara wa ká tó rójú rere ọlọ́run ni. mo wà ní lẹ́jọ́ kan lórí òkè kan mi dákọ̀ ẹ̀ ní preacher yẹn ó wá fi ọjọ́ àwẹ̀ síjọ́ léyà ọjọ́ léyà ló fi jọ́ àwẹ̀ sí ẹ̀ mọ̀ gbọ́ mi through these occasions wọ́n sọ wọ́n yéé fún yín ní ọdún àmì pé ní church yẹn àwọn tó jẹ́ muslims máa ń wá converted wa gbọ́n wọn wà èyí tí ó bá jẹ́ muslim àwọn títí family wọn jẹ́ muslim wọ́n pọ̀ ó wá jíjọ́ ìgò wa fi sẹ́wẹ̀ ó wá sọ lórí microphone pé ẹ má jẹran léyà ẹran léyà ò ṣe kíní kankan ẹ má ṣe kíní kankan opinion tiẹ̀ ló ń sọ owó bẹ̀rẹ̀ sí ló ẹsẹ̀ bible láti kókò kú kójọ you are making people to be enemies of their family tó gun bá wá dé ṣé wọ́n ló fẹ́ ṣẹ́gun wọn ẹ gbọ́ mi I went to him arákùnrin ìsọkúsọ lẹ́ ń sọ n bá tún gbọ́ tó tún sọ rú ẹ̀ he was not happy ìjọ yẹn gangan division ìlú kan wà wọn pẹ̀lú kẹmẹsì táwọn christian bá ń ṣe nǹkan wọ́n tètè jáde ní ṣọ́ọ̀ṣì kápẹ́ muslim jíjọ́ ẹni ilẹ̀ yà bọ́ sí wọ́n ṣe pápápápá lọ́jọ́ wọn kápẹ́ friday tó jẹ́ kíní ni ó bọ́ sí kí lórúkọ good friday kankan gbogbo ọjọ́ mú ẹ ṣe nǹkan pọ̀ ni standing order ni bẹ́ẹ̀ ni you can't hear the pé christian and muslim they do things together ọmọkùnrin kan síkì èmi mo rí eléyìí ó lọ sí hospital gbogbo àwọn tó lọ fún lẹ́jẹ̀ ládùúgbò àwọn muslim ni tó yẹ pé ńgbà tán lẹ́jẹ̀ àwọn ẹ̀jẹ̀ àwọn christian tó lọ ìmí ẹ̀jẹ̀ mi ìtẹ̀ tí mi ò tiẹ̀ bọ̀ sí ẹ̀jẹ̀ tiẹ̀ ẹlòmíì gan ẹ̀jẹ̀ rẹ̀ ò tó tán ní wọ́n fọ́ lẹ́jẹ̀ àwọn bíi mẹ́ta náà àwọn muslims tó jẹ́ àfa wọ́n wà láwọn tó donate ẹ̀ tó wà ní point of death tí ò ríran nígbà tó wá délé ṣé n gbọ́ mi sọ ṣe pé kò sẹ́jẹ̀ muslim kò sẹ́jẹ̀ christian àfẹnitórí ẹ̀ bá ti yí nígbà wá délé làwọn ẹ bá ń bọ̀ náà bá ṣàwọn wé láwọn ni wọ́n fẹ́ wá kí ẹ nínú méje káwọn yẹn wọlé méje káwọn wọlé níbo náà mọ̀ ẹ̀ ń ta rẹ̀ ṣe àtàn ni o ṣé n gbọ́ and I happen to be there ọ̀rọ̀ tí mo sọ yìí ẹ̀yìn sádùúgbò tó ti ṣẹlẹ̀ àwọn tó ń gbọ́ mọ̀ I happen to be there mo wá sọ fún mo ní sórí àwọn tí o léwu ó dá ẹ̀jẹ̀ wọn padà o ẹ̀jẹ̀ wọn lójú ìwà láyé tí o sì mọ̀ pé kò sí ẹ̀jẹ̀ muslim kò sí ẹ̀ christian ó wàá yọ ti muslim nù ẹ̀jẹ̀ rẹ ó wàá dá padà lónìí ìwà aláìmoore ẹni kó tún gbé mentality yẹn ẹ tún to a point of death tí o sì pé ẹ̀jẹ̀ christian rẹ ẹ̀jẹ̀ muslim rẹ ẹ̀jẹ̀ lẹ́jẹ̀ ọ́ wọ́n dájọ́ fún ẹ tán wọ́n ló fẹ́ rí wọn ìjọ yẹn ló jókòó òpó ní burúkú ẹ̀jẹ̀ kan wọlé tata yẹn wọlé wọn kí wọn nǹkan bá ń dúpẹ́ lọ́wọ́ wọn àwọn tó wá sí hospital rẹ̀. tí wọ́n fẹ́ jẹ́lẹ̀ fún ọ. ẹ ti rí mentality wẹ́ pé sometimes as human beings and ní ronú rárá to think straight because we are covered àti ní ìbòjú ẹ̀sìn tí ó jẹ́ ká ríran ìbòjú ẹ̀sìn tí ó jẹ́ ká ronú délẹ̀ because of the few fundamentalists and radicals and rascals máa gbé wọn that are in our society. That's my submission. ẹ wá gbọ́ sẹ́ àná wo ni Trump kó bọ̀n bọ̀ wá bá. àná kò tí ì kó wa ẹni tó ń sọ ní pé òun ó kó wa o tí wọn bá stop gbogbo mínèzì Bọ́lá mẹ́ẹ̀dẹ́ ti sọ fún wọn àwọn gọ́ọ̀mù wa ti sọ̀rọ̀ pé look àwọn náà nítorí ẹ̀ kàn sọ wọn sọ pé kò sí tó ń jẹ́ genocide which is right kò sí tó ń jẹ́ pọ́npa wípé wọ́n dojúkọ Christian which is right but Christian wà in the firing line. ẹ wọ́n sọ fún ẹ pé àwọn báyìí Trump ti dá wọn yẹn mọ̀nà wọ́n mọ̀ pé Fulani ẹ̀sìn ló pààyàn Benue tẹ́lẹ̀ wọnú gbó lọ tẹ́lẹ̀ lè ṣe kankan fún wọn àwọn ni occupationist ni wọn let's call a spade a spade. àní kí ni kí Trump wo ni ó wà fèsì. ibi tó fèsì ṣé Nàìjíríà lè wà. ebi bẹ́ẹ̀ mọ́ wa.
àwọn ò fẹ́ ogun. kò lè face anything. What the government would do ni pé look tẹ́ bá ní intelligence ibi tán wà give us intelligence information ibi tí wọ́n wà ẹ fún wa ń bọ̀ ẹ fún wa ní gbogbo ẹ̀ àwọn Nigeria ti ra 2022 and 2025 around 20 something billion náà sórí àwọn f nìkan plane tàn rà lẹ́jọ́ mẹ́ta wọ́n ti ra àwọn kan tó pọ̀ náà ti ń rà but are they using it are they effective ṣẹ́ni ibi tí religious mentality bá wà ṣé ń gbọ́ wọn ní real result. Even within the confines of the military there's religious sentiment. àwọn èèyàn wá ní àní anybody tó wá wù kó dẹ́ṣẹ̀ ẹ fi àwọn èèyàn wálẹ̀ criminal ni bí Yorùbá bá ń pààyàn apààyàn ni bí Igbo bá ń pààyàn apààyàn ni bí Fulani bá ń pààyàn apààyàn ni they are criminals let's treat ourselves that way. So Trump kò tí ì lè kó nǹkan kan àlègbà kó kógun wá. ẹ ṣe ẹ àfi pé Trump fẹ́ ṣe wá láǹfààní ni. Ibi tó ti get it wrong níbi tó ti sọ pé Christian nìkan náà ń pa ẹ ṣe jẹ́ kó wá kán kúkún wá ká àwọn tí kúkú ń pààyàn ni ó wà fèsì. kò lè fèsì wọn ọ̀run yábọ̀. kó wá fèsì àwọn extremist kó wá fèsì àwọn kíkọ́ àwọn agbésùnmọ̀mí kó wá fèsì àwọn dáradára kankan fèsì wọn kàn collateral damage ló máa jẹ́ the only thing tó lè ṣẹlẹ̀ ni pé they can work in collaboration pẹ̀lú àwọn èèyàn wa but àwọn èèyàn wa tẹ́ fẹ́ work are they not religious sentiments don't they have it are you getting the right information so you should work they should work with the government in the best possible way kò ṣe pé wá ní I will send army down ta ló fẹ́ send army sí ìwé ọlọ Libya tán bá ayé Libya jẹ ta ló kùn Libya báyìí nìsín wọ́n rún bẹ̀yẹ pátápátá ni. ẹ sà ṣé US ló lọ Libya ok mo fẹ́ béèrè kankan sà ṣé ọ̀rọ̀ àwọn Trump yìí ṣé kò sáwà political sẹ́wọ̀n pé àṣẹ̀ṣẹ̀ kúrò lórí ọ̀rọ̀ wọ́n gbé súnmọ̀ mí wọn ò gbé súnmọ̀ mí kúùpù wọ́n di kúùpù wọn di kúùpù tí wọ́n ti àwọn kan mọ́lé tí wọ́n tún sọ pé rọ́ ni tí wọ́n sì change àwọn olórí ológun a sì mọ̀ pé ìṣòro tó máa ń ṣẹlẹ̀ láfíríkà yìí ọmọ lọ́wọ́ wọn nú tí lọ́wọ́ wọn nú ò tó nǹkan. Is this not a preparation towards 2027? I would not want to say that, sir. It's over àkúsọ̀wọ́ presidency àti government tí wọ́n jẹ́ preparation approach you want to it ló máa determine because tí wọ́n bá kó ogun wá wọ́n ò lè ẹni tó wà lórí oyè kó gbẹ̀yìn yẹn o. wọ́n fẹ́ sọ Nàìjíríà di Libya ni. wọ́n dẹ̀ ní Libya wọ́n ò lè ẹni tó wà bẹ́ẹ̀ kúrò ni o. ẹ ti ṣàdúrà fún Trump ní ìsìnkú padà ṣe pé fún un. So government ó kù lọ́wọ́ government I don't want to preempt Trump but I want to see him but I see him as a fanatic evangelical Christian Trump and he's a white supremacist anything white no man support you so I still see him he has an element of fanaticism nínú ẹ̀ and fact tàn dìmú ṣé gbọ́ wọn ní serious empirical fact láti dìmú pé Christian wọ́n pa but they should look even the Christian bá wà involved they should look ṣé Ogun State in the southwest ṣé pa Christian. No. In the southeast, not Christian. In the south side, not Christian. We'll come at the southwest. It's limited to the north central and the northwest. So get what was on this. So only peculiarities wà níbi tán ti ń jagun àti ibi táwọn èèyàn ti ń kú. So ká pé gbogbo country náà ti ń pààyàn nísìnyí Ìbàdàn Christian 50 náà pa o Christian Muslim àwọn pa Christian o kìíní kankan that's why it's something that is general. It's not. You cannot base your fact ṣẹ́ngbọ́ on what is happening in kí ni wọ́n pè ní there's a word tá a máa lò fún tó yẹ pé in a very small environment enclave it's not in total thing it's a small enclave only within the north central and the north east and north west ṣẹ́ngbọ́ you cannot equate that pé Nigeria wọ́n pa Christian no it's to a particular area ló ti ń ṣẹlẹ̀ area yẹn wá concentrate lé lórí. So you cannot use the last second one per Christian because it's not happening in the southeast, it's not happening in the southwest, it's not happening in the south. Comrade Ejidina, sára àwọn policy kan tí Tinubu ò faramọ́ nípa policy US before now. Lẹ́yìn tí Trump dé. Èmi ò fẹ́ rí policy kan tí mo faramọ́ because President Tinubu fara ro Bristol institution dáadáa. Ara wọn ní IMF àti World Bank. Wọ́n fara ro wọn dáadáa. And tẹ́bá sọ nípa IMF àti World Bank
àwọn US náà ló ní tẹ́ bá yọ US kó ní IMF kò sí ní IMF mọ́ in my own opinion ni pé President Tinubu faramọ́ majority even policy tax tí wọ́n ń lò yìí IMF policy náà ni tá à ń pariwo lé lórí ipò tí pọ̀ jù in conclusion ni pé mo kàn rí pé wọ́n romance wọn dáadáa pẹ̀lú àwọn Bretton Woods institution both World Bank àti IMF sẹ́ẹ̀rì nǹkan tí mo rí nínú ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ àwọn former head of state àtàwọn statesmen Nàìjíríà kí wọ́n wà careful pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n mọ̀ sí lórí ọ̀rọ̀ tí Trump tó bá dá yìí mo remember May 2019 ní Anglican Communion Synod káwọn lọ fa check ẹ̀ bàbá Ọbásanjọ́ sọ̀rọ̀ kan bẹ́ẹ̀ yẹn náà tó wà highly volatile in respect of this issue on the issue on ground is not the issue of inaccessibility of education it's the issue of Fulanization Islamization nígbà náà níṣẹ́ náà trend gan mo ní ọ̀rọ̀ báyìí ọ̀tọ̀ sí tó bá ti jẹ́ adarí orílẹ̀-èdè rí láti mọ sùdáre lẹ́nu nígbà náà ìgbà tí wọ́n sọ tán Fẹ́mi Fani-Káyọ̀dé náà láyọ̀ pẹ̀lú tọ́ọ̀tì wọn. Tinubu denied Trump policy about dumping prisoners from America to Nigeria. ìyẹn ò ní ìyẹn tí nìkan ṣe kínní is a matter of sovereignty ìlú kọ̀ọ̀kan yàtọ̀ kò lè gbà nígbà tán ní ká máa ṣe gay ká máa ṣe kínní kan àwọn àgbà Nàìjíríà náà. ṣé ẹ fi pé Trump ní respect fún sovereignty ìlú kankan. No, Trump ò ní respect for anybody except himself. He doesn't want respect for his wife except himself nìkan ló ní respect fún. And àwọn tó dé tí wọ́n fún respect are the whites American whites. He has no respect for the blacks, for foreigners. He has no respect for sovereignty of other nations. Àwọn ọmọ bàbá Ukraine yẹn gbàtọ́ sọ̀rọ̀ tí bàbá yẹn sọ̀rọ̀ sí padà. Ẹni pé ó jẹ́ ti Zelensky ó sọ̀rọ̀ sí padà. Ó sọ̀rọ̀ sí dáadáa. But look, you can't just keep on talking like that. I mean, you are wrong. What you are saying is wrong, and I cannot take it. Ayé òde parẹ́ láti gbà. Ayé òde parẹ́. So every country ló ní sovereignty tiẹ̀. Bola Ahmed Tinubu, the president of the Federal Republic of Nigeria, the commander-in-chief of armed forces, can decide on what to do against American policies. Can Trump threaten military action in Nigeria? It's not done. Nigeria is a sovereign state. Or he's doing that already? No, on what basis? On what basis? It's just Jerry. Trump will wake up. I think before you make leaders, Ejama will level of sanity one. Come and test you. Even in America, they knew something is wrong with Trump with the reckless use of executive order. Reckless use of executive order. Attacking countries that are your allies. That they ally one for long, like Canada, like Australia, like Bogo. Go they attack you, come on, take over Greenland, while take over LA, while take over LA. With vain excuses and naughty words. And he doesn't want anybody to rise against him. Why is he against Brazil now? Do you understand the most? Because he saw Brazil as an emerging power and can they push anyhow. Remember what Putin talk about Johnson? Every after now they only Putin. After we will do something for Putin. Talk about how reverse it. Don't change all Putin. Kill it. We will sanction Putin. We will do this. Or if again, to me, it's just Trump is a bully. He bullies everybody. He's a bully. Trump is a bully. That to me. I don't, to me, I won't call him a bully. He's a bully to me. But you Trump is a bully. He's not a bully, but he bullies everybody. That protectorate. Can you establish amalgamation? The essence of the amalgamation is to be able to control the southern protectorate because they have control of the northern protectorate already because of the use of indirect rule. Do you understand? So indirect rule here, one will say, okay, let's amalgamate them together and use the north to control the wealth of the south. I understand what I'm saying. So they were not using the north because the north in Borno Simoleno because of the use of indirect rule. So now, what we are now saying today, Chengbo, is just a little bit of deviation from what operates during the colonial period. But if you are not careful, if you are not very careful,
neo-colonialism. Already we have neo-colonialism in economic area and social life because party wa nisi ati wa under colonial kidnapping economy wa àwọn non control tradition wa ó ti lọ kò sí kíní kan mọ́ colonial mentality ni. But when it now comes to a total domineering factor in all our lives, in our policy and politics, then disaster. So Bola Tinubu is wise, I am telling you. And his economic policies and everything that he is doing is against the norm to America, especially to Trump, to foresee. So definitely there will be issues. And these are some of the backlashes of those issues. But Trump is just ranting. Ranting. If Bola Tinubu knows what he's doing and he stood on his feet and Nigeria is a sovereign nation, but àwọn náà terrible to change àwọn kìíní nísìn kábẹ̀rẹ̀ sí apprehend gbogbo àwọn tó ń pààyàn yẹn. Justice ni. Ti power Nigeria. Justice ni. Injustice tó wà on ground olóńpàwá. Christian is sọ̀tà Muslim àtọ̀. Muslim is sọ̀tà Christian. Yes. àfàwọn kan tó ti forí gbálẹ̀. Bẹ́ẹ̀ni. ní ọ̀nà méjèèjì. Bẹ́ẹ̀ni. Yeah, so because ẹlòmíì náà wà nù Christian tó bá láǹfààní láti rírú àwọn Boko Haram yẹn inú gan join pẹ̀lú ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu àti wọ́n ti ń wú. ọ̀rọ̀ ẹnu gangan burú ju so many things. So for that àti ní Muslim way o àti ní Christian way o ẹ lọ sí mẹ́dọ̀. ẹ̀jẹ̀ èèyàn kan léèyàn fi máa ń wọ̀jọba ọ̀run o. ẹ̀jẹ̀ èèyàn kan léèyàn fi wà lìjẹ́ náà. Peace àlàáfíà Ọlọ́run lọ́dẹ tẹ́ fẹ́ pa tára yín bá gbóná ẹ ṣe sùúrù àbí. Bẹ́ẹ̀ni. àwọ̀ fógun àfọ́tẹ̀ àjọ máa gbé papọ̀ ni. ẹ jẹ́ ìfẹ́lẹ́ ìkádìí ńlẹ̀ in Baba Faleti's voice in Saworide o lè lóun ọ̀bọ̀ tún lẹ́kùn lé ẹ̀ṣẹ̀ o sì ń yọ̀ o sì fura. Àgẹ́gẹ́ kan ti ibi wọ́n ti